Ó gbọ́ nǹkan tí bàbá yẹn sọ lánàá ṣá. Ó máa lóun fẹ́ fẹ́ mi máa ní. Ọmọ ìlú mẹ́rìndínlógún. Ìyá Dara ló ń bọ̀ Ìjọ̀gbọ̀n àdúgbò. Jẹ́ ká ti ẹ̀wọ̀n àìrìn wọn. Iya Dara Ijogbon. Ìjọ̀gbọ̀n àdúgbò. Ibo lẹ wá rùkù lọ? Ibo lẹ lọ? Ẹ̀yin olóṣù àdúgbò wa. Èsìkèlè bèbè tí ò lé bèbè. Ẹ tún ti bá wọn wá síbí. Ibo lẹ rùkù gbà? Ẹ pẹ̀lẹ́ kí lẹ wá ṣe ń bí. Ìpèlédè ẹ̀gbá yín yìí ṣá. Ẹ gbádùn gan, ẹ gbádùn bàjẹ́. Tó yẹ kí n ní báyìí sí kó máa dá mi lóhùn gbé bá wà. Bọ́ ẹ ló kà ṣá o. Ìyá ẹ ló máa lókà. Bàbá yín ló máa lókà. Mo ń ṣèdè ẹ̀gbá ẹ sọ pé ó lókà. Ṣèdè ẹ̀gbá lókà ni. Ṣé ẹ lókà mo sọ pé ẹ lókà ni ẹ Mo ń lókà ṣèdè gan. ẹ̀gbá ó sọ pé ó lókà. Orí yín bàjẹ́. Mo ti ẹ̀gbọ́n pọ́nà ti jáná ni. Wọ́n já náà lé wa kí ló ṣẹlẹ̀? Ó tiẹ̀ ti gbọ́ pọ́npọ́n pa mí ta. Ìfàsí ni mo gbà mí. Wọ́n pa ẹ tà. Mo tún gbà mí. Wọ́n ṣá yóò kun ẹ̀mí ẹ lé ẹ lọ́wọ́. Wọ́n pa Mita. Ó lọ́ pa Mita, wọ́n pa ẹ tà. Ṣọ́ọ̀ yóò kun ẹ̀mí ẹ lé ẹ lọ́wọ́. Wọ́n tó ń ṣẹ̀ láti sọ ní wípé wọ́n pa Mita iná lé yín. Èmi tí mo lọ lókà ṣé mo sì sọ? Ọ̀pá Mita, ó ní ọ̀pá Mita. Wọ́n pa yín tà. Bàbá ẹ ló máa lókà, wọ́n sì máa lo yín. Ẹ̀yin olóṣù àdúgbò wa. Wọ́n á lóyìn. Wọ́n sì máa lo yín ládùúgbò yìí. Wọ́n á lóyìn náà lẹ́ rúkù kiri. Ṣé wọ́n lu ẹ? Gbé nǹkan tẹ́ bá wá sí títí ayé lè. Gbogbo tó yẹ kẹ́ ẹ lò tí ẹ kẹ́ ẹ fi ṣọmọ òun rẹ ti ṣẹ́ tán. Ẹ pẹ̀lẹ́. Ẹ kó sì kankan. Ó lọ pa Mita, ẹ̀wọ̀n pa á tà. God have mercy upon us.